àwọn àgbàgbọ́ wọn ní àìlọ́ra ògòǹgò. wọ́n ní àìlọ́ra ògòǹgò kì í ṣẹgbẹ́ ajígbọ́ná kú, àìlọ́ra ògòǹgò kì í ṣẹgbẹ́ ajígbọ́ná kú. Àkànbí ọkọ omidan bá ń yọ òté kúrò lórí ohùn rẹ. Yorùbá wà ń lọ́wọ́ bẹ̀ bá báyìí. pé ẹgbẹ́ ẹyẹ lẹyẹ ń wọ́tọ̀. Ẹgbẹ́ ẹyẹ lẹyẹ ń wọ́tọ̀. Bàbá wa lálàdé. Àwọn Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n ní àìdóko àìfọhùn ló mọyẹ kó sulé ní lórí. Ọwọ́lé. Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀yànmọ̀yàn. Wọ́n ní àìláṣọ lọ́rùn pàákà ó tó àpérò gbogbo ọmọ eríwo. Kí lẹ yọ nínú òwe tí wọ́n bá wọn? Ọkọ̀ bọ̀gìnì. Ọ̀dà pẹ́ yẹ ni wọ́n ń pa òwe lé lórí bọ̀ kí lẹ yọ sọ́lọ. Ṣé àmú nínú èyí tí wọ́n bá pa ní àbí? Ẹ̀mú òwe alátagbà ni ẹ̀mú nínú tí wọ́n bá pa. Ẹ dákun bá tó òwe yín pa náà. Mo ní àdókò àìfọhùn ló mọyẹ kó sulé ní lórí. Ẹni tí ò bá dé oko bá bẹ lòmíì rí yóò ní oko bá bòun ló tóbi jù. Ọ̀ya. Ọ̀ya o, bàbá wa Yọ̀mídé. Ẹ jọ̀ọ́ kọ́ máa ń tún sómi ògbọ́ dáadáa kọ́ máa tún òwe yẹn pa. Ẹgbẹ́ tún pa pápá. Ẹni tí ò dé oko bá bẹ lòmíì rí ni yóò ní oko bá bòun ló tóbi jù. Ẹni tí ò dé oko bàbá ìlú mìíràn. Ìṣẹ́jú kan lẹ́ni o. Ẹ bá ń gbé wọn bọ́lẹ̀ ẹ̀yin ọlọ́pàá. Ẹ lọ́ máa bá mi fẹ́ràn sí lábẹ́ àríwísí. Kẹ́ ẹ máa gbáradì ilẹ̀ fún ìsí ẹlẹ́ẹ̀kejì. Àwọn àgbàbọ̀ wọn ní bíyàn ṣe ń funfun lóko ẹ̀gàn bẹ́ẹ̀ ló ń funfun lóko etílé. Bẹ́ẹ̀ ló ń funfun lóko etílé. Yorùbá lọ́wọ́ mọ̀ wọ́n pé ó wò kété kó jiyàn alẹ́ ìsà rẹ̀ ní ògbà odó. Ó wò kété kó jiyàn alẹ́ ìsà rẹ̀ ní ògbà odó. Ọ̀ya o. Àwọn àgbà lọ́wọ́ bọ̀ wọ́n ní àlejò tá a bá nífẹ̀ẹ́ òun là ń fún ní àsáró jẹ torí iyán àsáró kò dùn tó yán odó àsáró dùn tó odó yán. Ọwọ́lé. Ọkọ̀ bọ̀gìnì. Àwọn Yorùbá lọ́wọ́ bọ̀ wọ́n ní àlejò tó fòru wọ̀lú igi dání yóò jẹ sùn. Kí lẹ múnú òwe wọn báwọn? Àlejò ni mo mú bẹ́ẹ̀. Àlejò. Àwọn àgbàbọ̀ wọn ní ojú ilé ló bá wá ẹ̀yìnkùlé ló gbà lọ ó dífá fún àlejò kí kó bá sùn fún ìyàwó onílé. Ó tìkì. Ọ̀ya o. Àkànbí ọkọ omidan pápápá. Ṣé kò sí mbẹ̀? Ẹ bá ń gbé bọ́ọ̀lẹ̀. Àbójú òpó rẹ̀ ni ò sí dáadáa ni. Tó bá ti jójú òpó ni tètè jà á mà lábẹ́ àríwísí. Ẹ bá ń gbé bọ́ọ̀lẹ̀ ọjọ́ bí ẹni pé kò sí nítòsí wa mọ́nu. Àbọ̀ pakaṣọ lọ́dọ̀ rẹ̀. Tó bá ti pakaṣọ sọ pé pọ̀ ọ̀dà olóhùn nípè ní. Olóhùn nípè ní. Ọ̀dà ẹjẹ́ ká mọ̀ bẹ́tẹ̀. Ẹ̀yin ẹ mú bàbá wa Àlàdé. Ẹ tún pa. Wọ́n lójú ilé ló bá wá ẹ̀yìnkùlé ló gbà lọ ló dífá fún àlejò tí ń kó bá sùn fún ìyàwó onílé. Àwọn Yorùbá náà ni wọ́n lọ́wọ́ bọ̀ wọ́n ní àlejò bí òkété là ń fèkùrọ́ lọ.
ó tì ọkọ̀ bọ̀gìnì. àwọn Yorùbá lọmọ bọ̀ wọ́n ní òkété gbàgbé ìbòsí ó dégbà látẹ ó káwọ́ lérí. padà ó tì àwọn àgbà bọ̀ wọ́n ní ọjọ́ tí ọmọdé bá ti mọ̀nà ẹ̀bìtì ìjọ náà lè kú wẹ́wẹ̀wé ò ní wọ́n lórí àtẹ. ìjọ náà lè kú wẹ́wẹ̀wé ò ní wọ́n lórí àtẹ. ọ̀káriláyé ó ṣe ọkọ mi. àwọn àgbà lọ́wọ́ bọ̀ wọ́n ní ojú ọmọdé lobì tí ń so ẹnu àgbà lobì tí ń gbó. ẹ mà ti kú mẹ́ta àwọn tó kù ti bọ́ọ̀lẹ̀ tán yányán báyìí. àwọn Yorùbá lọmọ bọ̀ wọ́n ní àgbà tí ò bínú lọmọ rẹ̀ pọ̀. àgbà tí ò bínú lọmọ rẹ̀ pọ̀. ọ̀dà àwọn àgbà bọ̀ wọ́n ní ọká pa bàbá ọmọ dàgbà tó ń dẹ ṣáìjò ta ni ò ti mọ̀ pé kú tó pa bàbá níbọ̀ wá pọ̀ mọ́. ó tì àwọn àgbà lọ́wọ́ bọ̀ wọ́n ní dúró gbadé tó ń dẹsẹ̀ àìjò tí ò bá dúró gbadé ọmọ mi ò gbà. ẹ dákun ẹ máa bá a bìbẹ́ hàn sétò ìyẹn yóò gbé ẹ máa wọlé gbogbo àtàwà lábẹ́ àríwísí ọ̀yá o pápápá. àwọn Yorùbá lọ tí wọ́n lọ wọ́n bọ̀ wọ́n ní bí a bá ní béjò ṣègùn láṣẹ dáná rẹ̀ á dáná sunlé. àwọn àgbà bọ̀ wọ́n ní alẹ́ lé òní lẹ́ kọ́mọ ejò ó má rìn tọmọ epo ló léwu. àwọn àgbà lọ́wọ́ bọ̀ wọ́n ní kò sí bí ejò ṣe lè gùn tó ejò náà lórúkọ rẹ̀. sáwọn àgbà náà tún mọ̀ ọ̀rọ̀ àwọn àgbà náà wá sí nǹkan lálẹ́ o. ọ̀yá o pápápá. àwọn Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n ní bí ọká bá síwájú bí èrè bá tẹ̀lé tí òjòlá wá ń wọ́ gbúrúgbú bọ̀ lẹ́yìn kò sí ọmọdé tí ó rèjò tí yóò dúró dè. àwọn àgbà bọ̀ wọ́n ní ọká kì í jọkà ohun tó ju ọkà lọ lọká ń jẹ ọ̀nà kọ́lọ̀kọ́lọ̀ lọkà bá dé inú ọká. inú ọká ó dùn ọ̀rọ̀ àgbà. Christ adé ẹ máa wọlé. àwọn àgbà lọ́wọ́ bọ̀ wọ́n ní ká dá àpà lápá kò ní kápá má nípa láti wù àpá rẹ̀ torí inú àpà ni wàpá wà. kìnìún yẹn máa yí díẹ̀. ọ̀yá o. àwọn Yorùbá lọ wọ́n bọ̀ jẹ́ wọ́n wí. wọ́n ní inú bíbí ẹrú ìní ń pẹ̀rú. wọ́n tán ṣe sọ́nù òwe ni kò ní tán. rárá tó bá ti dìbà lọ tí ń dúpẹ́ ọ̀fọ̀ inú bíbí ẹrú ìní ń pẹ̀rú ẹ̀dọ̀ fùfù ọ̀fà nípa ọ̀fà. ẹsẹ̀ pátó délẹ̀ nù. ọ̀dà sí bí ó bá ti délẹ̀ bẹ́ẹ̀. ó ti délẹ̀ báwọn ọ̀yá àdìsá. àwọn àgbà bọ̀ wọ́n ní inú bíbí ẹrú wọ́n ní ọbẹ̀ kì í mì ní kún àgbà irọ́ inú àgbà. ọ̀yá. inú bíbí wọ́n ní ẹrú. àwọn àgbà lọ́wọ́ bọ̀ wọ́n ní àṣà ló ẹ̀rọ yẹn ta ló kàn. ẹ̀yin náà ni. àlàdé ẹgbẹ́. wọ́n ní ẹni tí ò lágbà lẹ́yìn kì í ṣàyà gbangba níta gbangba. ẹni tí ò lágbà lẹ́yìn èé ṣàgbà ṣàyà gbangba. àwọn Yorùbá wọn lọ wọ́n bọ̀ wọ́n ní ìwọ kágó ẹ̀yìn ara rẹ̀ ní ìlàgbẹ́.
Ah, ah. Ọkọ̀ bọ̀gìnì. àwọn àgbà bọ̀ wọ́n ní àfẹ́rí kan òjò kárí igbó ńlá ká sá sí òrìṣà gbémilé àtètè kan òjò rí ẹ̀sìn lọ. àwọn àgbà lọ wọ́n bọ̀ wọ́n ní ẹranko tó sín bí ẹṣin ò sí ó gbọ́mọ ẹ̀ tílẹ̀ ọmọ ọlọ́mọ ló ń gbé kiri. Ah, ah. Saoty Barahama gan ni ń gbé kùndùsì fọ́pẹ́yẹmí yìí. àwọn Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n ní Saoty ẹ̀sìn Barahama ẹ máa kì í wulẹ̀. wọ eré àsárelé. Wọ́n pé kí ni kí làwọn àgbà sọ. wọ́n ní ẹ̀sìn kì í kọ eré àsárelé. Tọ̀ kọ́lọ̀ ó kú ṣàánú wa lọ́wọ́ àwọn àgbà báyìí àmọ́ bí wọ́n ń lọ tí ń bọ̀ báyìí tẹ́sí òru wọn ni. wọ́n ní ẹ̀sìn kú Ọ̀yá o. wọ́n ní ẹ̀sìn kú inú ẹ̀rù ń dùn ẹ̀rù ti gbàgbé pé òun bọ̀ wá dọ̀bálẹ̀ fúnru ẹ̀sìn. Kìíní ìkọjá abẹ́ o. Ọ̀yá àwọn àgbà Àlàdé. lọ wọ́n bọ̀ wọ́n ní ìyà ọ̀rọ̀ ọdún ọmọ ẹ̀sìn amúyẹ̀ èso oúnjẹ kó kiri. Tírí kùndùsì fún Ọpẹ́yẹmí o. àwọn Yorùbá lọ Ọ̀yá. wọ́n bọ̀ wọ́n ní ẹ̀sìn tó síwájú báyìí ẹ̀sìn wájú ìní tẹ̀yìn wò sáré. Ẹ̀sìn wájú ń tẹ̀yìn wò sáré. Ọ̀yá o ẹ̀dí ń gbéra báyìí. A gbọ́dọ̀ rẹ́ nìkan tí ó jàbọ̀ o. àwọn àgbà bọ̀ wọ́n ní àgùntàn ọ̀fà ṣe pẹ̀lẹ́ ẹlẹ́sìn bẹ lóje tí ò tọmọ pa. Ó káre iṣẹ́ ọkọ mi. Iṣẹ́ ọkọ mi. òwe Yorùbá wípé agbọ́tajá agbọ́tẹṣin èwo ni tàgùntàn lórí àga. Bàbá wa Àlàdé nígbẹ̀yìn gan ẹ̀ ń fara pamọ́ ni. Ẹ̀ ń fara pamọ́ látijọ́ yìí. wọ́n ní ohun tí ajá rí tí fi gbó ìran báyìí làgùntàn fi wò. Ọkọ̀ wọ̀gìnì. tó báwọn àgbà ló sọ wípé wọ́n ní àgùntàn ò rí jẹ nídìí èpo èsúrú nítorí pé bí ṣe ń jábọ́ báyìí òun ní kákò. Ọ̀kàrè ọ̀pá mi. Kùndùsì fún gbogbo yín. àwọn àgbà lọ wọ́n bọ̀ wọ́n ní ohun tá à ń jẹ ohun tá à ń tà là ń jẹ kò sí òwe ọlọ́sẹ. Ọkọ̀ bọ̀gìnì. Àkókò tí ń lọ o. àwọn Ọlọ́pàá Yorùbá ṣe lọ wà ń bẹ̀. olóòtú kí ló dé. Ìṣẹ́jú kan ni ọ̀yá. àwọn bàbá wa mọ́nímọ́ní àwọn bàbá wa Ọ̀dà. mọ́nímọ́ní Ó tún. wọ́n ní bí Ọlọ́pàá ṣe wà ń bẹ̀. Bẹ́ẹ̀ bá ti mọ ẹni pọ̀ ọ́ kán sì gbé yín bọ́lẹ̀ bó bá ti pakaṣọ lọ́dọ̀ yín. Bó o ní ọkọ̀ bọ̀gìnì. Àwọn àgbà ti jẹku lọ. Ọlọ́pàá ẹ bá ń gbé wọn bọ́lẹ̀ kán lọ rí mọ́ fìfẹ́ hàn sí lábẹ́ àríwísí. Ó ti pakaṣọ lọ́dọ̀ wọn nu. Àlàdé ẹni ohun à ń jẹ kọ́là ń tà kì í sòwe tọmọ ọlọ́sẹ lè. Kì í sòwe ọlọ́sẹ. ọ̀dà bẹ́ẹ̀ni ẹjẹ́ mi ní òjò báyìí pé àwọn àgbà sọ wípé jẹ́ ká dá alẹ̀ ká tún un sà kì í sí òwe tọ́mọ onígàrí lè pa. Saoty Barahama ẹ ṣeun. Ó lọ. àwọn àgbà lọ wọ́n bọ̀ wọ́n ní bí onílé bá ti ń fi àparí sun àlejò òwe ló tẹ́ lọ ló ń pa fún un. Òwe ilé tó lọnu. Ọ̀kàrè. Àwọn àgbà bọ̀ wọ́n ní wípé ìyànjú làgbẹ̀ ń gbìn
ebó òòṣà òkè ní mú kí iṣu ó ta. ní mú kí iṣu ó ta kárí iṣu ta kò ní bàjẹ́ fún ọ. àwọn àgbà pòwe wọ́n ní pé iṣu ta iṣu ò ta ọ̀kọ̀ọ̀kan báyìí là ń waṣu lébè. ọ̀kọ̀ọ̀kan là á wà lébè ó ti fẹ́ gbóná bíi ti ijó ní báyìí. àwọn àgbà bọ̀ wọ́n ní wípé a kì í fi pàtàkì bẹ ìlú bọ́ ebe ni tó bá ní iṣu nìkan ní bẹ́ẹ̀. ó jèrè ó jèrè ó jèrè ẹ káre láì bàbá wa ẹ ṣeun. àwọn àgbà ló wọ́n bọ̀ wọ́n ní gba àkàṣùgbàǹgbà lóko gba àkàṣùgbàǹgbà irọ́ ó fẹ́ sá. ọ̀yà ẹ tó yẹ pa. àwọn àgbà bọ̀ wọ́n ní a kì í fi pàtàkì bẹ ìlú bọ́ ẹni bá ní iṣu nìkan ní bẹ́ẹ̀. ok àwọn àgbà ló wọ́n bọ̀ wọ́n ní a kì í gba kóńgó lọ́wọ́ mú a kì í gba gẹ̀gẹ̀ sí lọ́wọ́ àyà ẹnìkan kì í gba gbòòlà lọ́wọ́ ọ̀bọ̀n. ẹ má fìfẹ́ hàn sétò ọkọ̀ bọ̀gìnì ó yẹ kẹ́ ẹ ti kọ́ sábẹ́ àríwísí kó jòkó yín ni ò sí dáadáa àṣebọ́ yóò ti pàkàṣọ lọ́dọ̀ yín ni ẹ má fìfẹ́ hàn sí lọ. àwọn àgbà bọ̀ wọ́n ní kò sí bí imú sì lè tóbi tó kò lè gbàṣẹ ẹnu ṣe. kò lè gbàṣẹ ẹnu ṣe. àwọn àgbà ló wọ́n bọ̀ wọ́n ní díẹ̀díẹ̀ nímú ẹlẹ́dẹ̀ fi ń wọgbà. díẹ̀díẹ̀ nímú ẹlẹ́dẹ̀ fi ń wọgbà ọ̀kadì. ẹlẹ́dẹ̀ àwọn àgbà bọ̀ wọ́n ní wípé ẹlẹ́dẹ̀ dúdú pupa funfun wọ́n ní amú kan èwo la mú tí ò ní pa fún. èwo la mú tí ò ní pa fún nígbà jẹ pọ́ǹpù náà gbogbo wọn. àwọn àgbà ló wọ́n bọ̀ wọ́n ní ìmọ̀dò bá ṣe gbé ẹlẹ́dẹ̀ àbàlújẹ́ ẹrú ìbájọba èèyàn bá má kú kan. kò ní bàjẹ́ fún ọba mi Àlàdé. àwọn àgbà bọ̀ wọ́n ní ọba mẹ́wàá ìgbà mẹ́wàá ẹnìkan ò lólé ayé gbò. bó ti jẹ́ gan-an. Kùndùsì wàhálàdé Kùndùsì. àwọn àgbà ló wọ́n bọ̀ wọ́n ní afẹ́jọba òun ṣàwúre sófẹ́ jẹ lẹ́dùnmarè ni. tọ́jọ́ lọ́ọ̀ ni. kọ́mi. àwọn àgbà bọ̀ wọ́n ní bá a bá ṣàwúre fọ́lẹ̀ oorun ní èsùn. àwọn àgbà ló wọ́n bọ̀ wọ́n ní òní ló mọ ìjà ọ̀lẹ. òní ló mọ ìjà ọ̀lẹ. bẹ́ẹ̀ ni wọ́n yẹ gbé bàbá wa. wọ́n ló ní lọ́mọ ìjà ọ̀lẹ. wọ́n ní àwọn àgbà bọ̀ wọ́n ní ọ̀lẹ ń jẹ àsánsùn ó tún ń pòṣé ta ló yẹ kébi ó pakú. ọ̀lẹ ń jẹ àsánsùn. àwọn àgbà ló wọ́n bọ̀ wọ́n ní ẹni tó ṣe bẹ̀ àsán ẹni kó rìsà ọpa ẹni tí ò wá sí rárá ń kọ́. bóyá wọn lọ rí bẹ́rí ìyókù. àwọn àgbà bọ̀ wọ́n ní wípé òrìṣà tá a sìn fógún ọdún òrìṣà tá a sìn fọ́gbọ̀n oṣù bírú òrìṣà bẹ́ẹ̀ ò bá gbé ni bá a bá kó dànù kò léèwọ̀. ọkẹ mú. àwọn àgbà lọ wọ́n bọ̀ wọ́n ní a kì í sòrìṣà lójú ọ̀fọ́n torí tó bá di lálẹ́ a máa tú pẹpẹ. yóò tú pẹpẹ. àwọn àgbà bọ̀ wọ́n ní adìẹ tí ò lára òfò kò ní bá wọn yé sórí pẹpẹ. ọ̀fẹ́ ṣàṣedànù ni. àwọn àgbà lọ wọ́n bọ̀ wọ́n ní oore tá a ṣe fádìẹ ògbé bó pẹ́ títí a somi toro sí ni lẹ́nu. yóò somi toro ní kò sí iye tẹ́ ẹ lè fi ra nǹkan fún un
ẹ fi tọ́jú ẹ̀. àwọn àgbà bọ̀ wọ́n ní adé òpìpì iye mọ níwọ̀n nítorí kó lè bá rí yẹ bò.